Iliwanu lojoba wa o lekwa gete aremu Iliwa Iliwanu lojoba tutun Assistant Inspector General Barista lawyer Babatunde Mofia Olumo Oluye Disciplinary and Gabi Esi Paraluweko
tikiru ba inde nko ba re mu biliwa ninu wa nu lojo ba tutun. Ati njoba ale kulo joto pe amama ti njoba ale kulo joto pe o to su ola le ri wanu yipeleke ta ki olui je ato solo woto lo la ilu Eko tagba tomode ilu Eko nbi lakunrin yin lobirin ilu Eko oba ti joyi gbogbo wa rori gbogbo ebi oba ati di ile oba atawon oni vila funfun idejo patapata honorary chiefs bamu bamu o pelu mekunu ilu Eko gbogbo wa fo so wo opo arori pe tele ni to ye loye to ye ko joba kole dade ni ilu Eko aro mi sa ale gbelegbe leyan ku oba oye kan won re se ile awon afobaje gege bi ise dale wa awon afobaje farapo won pa apo won di fa won gbese ti u kale won gbe kale yi fa afore osu ola le ri ri wa nu ohun ni fa mu olohun lo ya re mu ade won lo ba ye ni ilu Eko congratulations are mu ade aki oluri ri wa nu. Omolet Prince Ahmed Babajide Tijani ya Akiolu Oma Lagasi Mbi Asumi Ogabi Olumegba Jaye Kope Laye Oma Olokun Kutere Asalo Kabiesi Ye Are Murili Iwanu Are Mwewe Oye Ndati Beloyi oni je otu oni lu oni je otu obare lare mo oni lu oni je otu oni lu oni je otu are mu babatunde are mu are mu omo simbi atuni are mu o are mu omo tijani ami are mu oba Eko are mo osu ola le to nje rile wa nu olowo Eko baba fu aje aki oluwa pe laye oni lu oni je otu oni lu oni je otu enu owa Eko ni won ti dade ni won ti dade oba tafawa bale wa squad le ko mbi lo ti gbo pase o Lagos State Governor Tinubu mi Ahmeda mi aswaju gbogbo Eko fe di ha lo gbo pa se lo ba lowo tale le re ojo won olu omo Eko of Lagos ande mi wasiu mi adewale omo to gbo lawon oba ori fun gbogbo ni fuji lapapo K1 omo baba e tikiru mi ayinde mi sa buje bala Eko patapata abasado won lo bi re le ko lojo si Abubakar Atiku, first president of Nigeria,
Abubakar lo jalaga baba ti joye won lo bi rere musulumi to ni gbagbo gbogbo won lo bi rere awon lesin kan ibile gbogbo won lo bi rere o politicians pelu awon ara ilu gomina pelu awon ministers commissioner ya ma n pelu awon councilor won lo bi rere le gboko se royin ili wa nu ko pe laye o are mo ade o su wolale ili wa nu yo oba ki olu imule anabi muhammad sallallahu alaihi wa sallam eba mi ombo anabi muhammad rasulullah ayi ki ngbo na o awusu billahi mina shaytani rajim bismillahir rahmanir rahim waridi wadu mina lai li akibaru warile wanu mina laile akiba wariri wenu mina laile akibaru warile wanu mina laile akiba wogbo wariri wanu mina laile wariri wadu mina lai li akibaru wariri wadu mina lai li akibaru oba ki oluwa mo bado ibi ni arokun tayo mi la wa omo balufo omo ni je sopole ologun kutere asalogun omo atupa igoran omo atupa dun gboran won tun se onjo ni lowo awon to n tun lowo won fi n banu kade pe lori are muri li iwanu ati oluki ba ta o pe lese iru kere o po olohun jabura ta o olohun ma fe bi ale pa wa o ma fe bi osan pa wa alawura be ma fe bi owurọ pa gbogbo wa eju re wa mo na o mi ni ra o ati emu mi ju yi wa mo na o mi ni ra o fi ati emu mi ju yi wa mo na o mi ni ra o fi igbadun lori oye adun kan o igba adun lori oye adun kan obari li wanu ko pe laye atepe mu ni lese teni aboyun le kan ma bi were agun atowo alabosun eni to ti bi ti e ape laye igba adun lori oye adun kan igba adun lori aki olu o se amadula fun eje baragada lo biyan o ba wa ki olu o se amadula fun eje o baragada lo biyan o are mu o gbo ewu kan ga o kunu bu ki ku lo monde are mu o wa pe loye towo tomo ni towo tomo ni are mu o wa pe loye towo tomo ni governor tinumbu bana meda mi akobi ade la koko gomina tojo mo nigeria to koko gbo pa se
ọba Èkó èyí dìtàn. Aṣíwájú gbogbo Èkó, Bọ́lá Ahmed Ami, Àkànbí ọmọ Alájà. Ọkọ̀ yeye aṣíwájú, Lẹ́kí Olúrẹ̀mí ọmọ ìdíyà tó ń jẹ́ Barikisu. Ọlá tó rẹwájú, Bọ́lá náà márẹ̀yìn, Tinúbù ẹ̀ṣàmí ẹ̀. Àkànbí ogbó owó kẹga o, ogun kìí kú lọ́mọdé. Àkànbí o, a ò ní fẹ̀yìntì sunkún ara wa, sunkún ara wa o. Bóyá o, bóyá Làbújá máa bá ẹ lọ. Tinúbù ní koro ọmọ olódo bẹ. Tinúbù nídìílé bàbá ẹ ọmọ olódo ní koro. Dúrémọ Dẹ̀mbọ̀nú ọmọ olódo. Akéwú gbẹrú Màṣájú àgbọrẹ o. Ọmọ àkọ́kọ́ dé àlùfáà. Tọ́mú Malé ìwé Kombi ọmọ. Pẹ̀lálù Kùránì tó ní kí Kẹ̀rú tọmọ pé kan máa ké. Odíjùmú wúra ọmọ olódo dẹ. Ọmọ àrídẹ ṣokólé. Tinúbù mi gọ́vnà ọmọ olódo dẹ. Nìkòrò ọmọ olódo. Ọmọ arápá gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọmọ olódo dẹ. Amápá gbọ̀rọ̀gbọ̀rọ̀ wá sílé ayé. Nítorí ilẹ̀ ọmọ torí ilẹ̀kẹ̀ mọ́rùn gbogbo wa o. Ọmọ Tinúbù wà àrígbà. Àrígbàdà dé torí ewé òun. Àkànbí ń mọ̀ pé mọ́ṣá o. Pé mọ̀ṣá ń mọ̀kùn ara mọ́ràn o. Ìgọ̀ràn ijó owó ìlú o. Àfowú oko Tinúbù Ahmed ọmọ olódo dẹ. Nìkòrò òpìtàn ọmọọ̀rọ̀ ẹ wá pa fún wa. Òpìtàn ọmọ ajé kò láṣẹ ìnú mẹ́rin. Òpìtàn ọmọọ̀rọ̀ ẹ wá pa fún wa. Àjọbẹ̀ láfọwọ́ lòpọ̀. Òpìtàn ọmọọ̀rọ̀ ẹ wá pa fún wa. Òpó rẹ ni tí ó rò fún. Òpìtàn ọmọ ẹ wá pa fún wa. Òpìtàn ọmọ ẹ wá pa fún wa. Òpìtàn ọmọ ẹ wá pa fún wa. Òpìtàn ọmọ ẹ má pè wá o lálé ejòmọ́ o. Àwa nílà Lẹ́kọ̀ọ́. Ẹ má pè wá lálé ejòmọ́ o. Àwa nílà Lẹ́kọ̀ọ́. Àní kán má pè wá lálé ejòmọ́ o. Àwa yìí lára.